Yeah.
Olorun ti tomo tomo o. Isaiah chapter 1 verse 7. Ile yin o ni di aoro. O to ba de wole latori lo yo yori si ere o. Isaiah chapter 8 verse 18. Iwa tomo re ma ri iyanu Olorun o. Isaiah 22 verse 25. Ato sile tomo tomo o. Awon to se so lo mo lojo. Yo fo loke wa ti dile re o. Yo pade ere to ni color bi rainbow. O ni ri na ni kanga o. Mama baba wa gbe moto de bi to fe se ri de laye. Apate won fo na ki da wo duro.